ama fi romi kangamu يا خيار من الورى ìjókòó mi lónìí Alhaja wa Zainab يا خيار من الورى all the way from London from UK يا خيار من àwọn ará London bí wọ́n ti ń dán ni يا خيار من الورى ìjókòó ní yóò ti tó oṣù mẹ́wàá tálàjà ti sọ fún mi. يا خيار من الورى pé kí n dákun torí tọlọ́hún يا خيار yóò wo àwọn kí n wá bá wọn yé ìyá wọn sí يا خيار bí tí wàá sí ó ti jáde náà nù ni من الورى tí mọ̀ pé gíwá tiwa náà ni gíwá حمدنا يا لعنا الحمد gbogbo owó ọmọ tó dèèyàn tán tí ààrẹ ńlá rẹ lójú ẹ̀mí rẹ ìwọ náà ó ráre lójú ọmọ tiẹ̀ náà. أمي خيري kí láǹfààní owó tí wọ́n máa ń ní tí ààrẹ ò bẹ́nẹ́fìtì rẹ lọ́dọ̀ rẹ ìdùnnú kan nìyá wa tòní yìí rí lónìí ìdùnnú tó ju dùnnú tíyá yìí rí lónìí yìí ní ìdùnnú pé wọ́n ń rí gbogbo yìí. أمي ìyá mi rahmatulahi. أمي خيري A'udhu billahi minash shaitani rajim. jẹ́ ń dìde ṣe wá sí náà. رحمكم الله ọmọ pẹ́ sí odò mi. Bismillahirrahmanirrahim. Rabbana atina min ladunka rahmatan wa ayyih lana min amrina rashada. ربنا آتنا من لدنك رحمة ẹni tí ó bá ní rahma láyé kò ní ní rahma ń jẹ́ alkiyama o. وهيئ لنا من أمرنا رشدا ọmọ rẹ̀ ni ajá wa Zainabu jẹ́ ربنا bí àwọn tí wọ́n jẹ́ aṣáájú ajá wa Zainaba bí àwọn tán jẹ́ aṣáájú yìí náà ti jẹ́ ọmọ rẹ̀ tí mọ̀ páwọn olóríire náà ni màá pàdé ń bí oríire. ربنا ẹ wo gbogbo wọn ti jòkólẹ̀ ẹ wo ربنا bẹ́ẹ̀ gíláàsì ربنا ẹ wá jòkó tì yá. ربنا bí mo ti wọlé níyá mi àgbà rahmatullah níyá ni ó àfáà tí mo nífẹ̀ẹ́ sí jù láyé lè gbé wa yìí. ربنا aláàfáà tí mo nífẹ̀ẹ́ sí jù ní. Karamata nígbà táwọn ẹ̀yà 80 tí wọ́n nífẹ̀ẹ́ wa ìwọ tó tí 80 gangan àti 80 kò sì tí dàbí pọ́ 80. náà mílẹ̀dùn yóò karamata. ìyá wa Rámátà wọ́n nífẹ̀ẹ́ ọmọ ọlọ́mọ ẹ̀wò ìyá ẹ̀wò wá sí ìyá yé rí mi wọ́n sì nífẹ̀ẹ́ mi ọmọ ọlọ́mọ ẹ wá wò ó gbogbo ìyá tó bá ti nífẹ̀ẹ́ sọmọ ọlọ́mọ fúnra rẹ̀ Ọlọ́run ó máa fẹ́ àwọn ọmọ tiẹ̀ náà wọ́n sì dògbò láyé. àti náà mílẹ̀dùn karamata. fi fọ́tò lẹ̀ náà ọ̀rọ̀ máa wá sí. wàyí ìlànà min amrina rashada. mo lọ ṣe é tí ẹ bẹ́ẹ̀dẹ̀ kan fún ìyá wa kan jẹ́ òní ọmọ rẹ̀ alálùbáríkà òun náà ń bẹ ní London wọ́n pè ní Anana Ummi ọmọ alálùbáríkà ní Anana mata ma'i ó wá ra Islander tó gbẹ lastu ansaha. ó ní kí n lọ fi ṣe gift fún ìyá náà. Ummi òun náà lẹ́yìn náà wá ṣe lónìí ìyá jókòó dáadáa lónìí wọn ò fẹ́ lómi ṣe wọn Ummi wọn máa gbélé wòran. mata ìyá mi ò tí pé tì ó ti fa ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ ó ti fà á mu. mata ma'ishu. Ọlọ́run wá dé lọ́wọ́ gbẹ̀yìn báwọn ọmọ rẹ̀ bá wọlé ìyàwó ní ìjọ ó bá o. mata ma'ishu.
láti ẹ̀sà. yóò sì tó ti ba gbogbo ayé àwọn ọmọ tí wọ́n fẹ́ dìde ó ti ba ayé wọn jẹ́ ọlọ́run wá gbé àgbákò wá bóun náà bí ti ń yàgbẹ́ líle ní yàgbẹ́ roro. Omi mọ́tà máa ń ṣu. ìyá wa gbogbo ẹ pé Máa ń ṣu. ojú pé Máa ń ṣu. Máa ń ṣu. tó fi ń fa tẹ̀sùbá náà ìtò ń fa tẹ̀sùbá. Mọ́tà bí ìyá mi ti fi ọwọ́ ba yé ọmọ ọlọ́mọ jẹ́ ọwọ́ ti gbọ̀n pa. mọ́tà máa ń ṣu. kó tó jáde bí ìyá mi tó jáde láti irun lẹ́yìn síbi ìfẹ́ǹtì àkọ́kọ́ yóò ti àìmọye jó màkósà ni yóò ti jó kó tó dé ìjókòó. Lẹ́sùn ẹ̀sà. kò rí bẹ́ẹ̀ fún ìyá wa lónìí. Àtàyà. gbogbo nǹkan máa ń ṣe láyé àjọ ni. Abáwági wa gbogbo nǹkan ń ṣe fún ìyá wa yìí ajá sẹ́yìn náà àjọ ni. tẹ́yìn náà kọ́ àjọ látara tẹ́yìn náà bí. Mọ́tà máa ń ṣu. Lẹ́sùn ẹ̀sà. o ṣeun. Àtàyà. Alhamdulillahi. kí ló tẹ̀ wí bẹ́ẹ̀ dáadáa. Alhamdulillahi. Abáwági wa yìí tí gbọ́kẹ́ wí ti yín dáadáa. Alhamdulillahi. ara ń bẹ tẹ́nì kọ̀ọ̀kan fẹ́ dá. àmọ́ ọmọ aráyé ti bá yé ẹlòmíì jẹ́ débi pé gbogbo ara tó fẹ́ dá ó gbénú ẹ̀kú ni kò rárá kankan dá. Allah. àwa náà fẹ́ di 80 láyé Allah. a fẹ́ di 90 láyé Àmín. a fẹ́ di 100 láyé Àmín. ẹ̀ sàmì dáadáa ni. Allahumma àmín. ara ń bẹ tẹ́nì kọ̀ọ̀kan fẹ́ dá Allah. àmọ́ gbogbo tí máa dí ara rẹ̀ téèyàn máa dá ọlọ́mu wọ́n ṣàgbé fò wá má jẹ́ kí nǹkan kan dí ara rẹ̀ tá a fẹ́ dá. Wọ́n jẹ́ àlùmọ̀ọ́dí. àwọn èèyàn sàmì fa Sàhálà yasira. ara ń bẹ tí mo fẹ́ dá Wọ́n jẹ́ àlùmọ̀ọ́rí. ara yé má pa kàdà ara mi dá. ara ń bẹ tí mo fẹ́ dá. Ara ń bẹ tí mo fẹ́ dá. ara ń bẹ Tí mo fẹ́ dá. ẹ wí. Kọ́ra yóò máa pa kádàrá mi dá. Ara ń bẹ tí mo fẹ́ dá. ìwọ náà wí tiẹ̀ bó o ti ń to sí àkínwọ̀n ọ̀dà bá. Ara ń bẹ tí mo fẹ́ dá. Ara ń bẹ tí mo fẹ́ dá. Kọ́ra yóò máa pa kádàrá mi dá. Ara ń bẹ tí mo fẹ́ dá. ọlọ́njà dára rẹ̀ láyé. Rabbi yassir. ìyá wa Rahmatu ẹ̀mí yóò gùn sí i. Ọlọ́tún àṣì. ẹ̀sìn ní kánjú kú happy birthday to you. Allah. happy birthday to you. Allah. long life and prosperity. happy birthday to you. Allah, happy birthday to you.